Ìpínlẹ̀ Ogun jẹ́ ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ bíbí ìpínlẹ̀ náà tó lórúkọ ti pègédé, pàápàá jùlọ nínú ìdíje onírànran eré ìdárayá tí wọ́n ti fi gbórúkọ ìpínlẹ̀ Ìga àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Lẹ́yìn tó gorí àlééfà gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ yìí, ìjọba Ìbíkúnlẹ̀ Amúsùn bẹ̀rẹ̀ iṣẹ́ takuntakun láti rí wípé ogo ìpínlẹ̀ yìí tẹ̀síwájú bákan náà, ló sì tún gbé ìgbésẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan fún ìlọsíwájú eré ìdárayá lápapọ̀ nípínlẹ̀ Ogun. Gbogbo akitiyan yìí tún wá ti bẹ̀rẹ̀ sí ní fojú hàn báyìí nínú sáà ẹlẹ́ẹ̀kejì rẹ̀ tó ń lọ lọ́wọ́ báyìí. Àwọn tọ́rọ̀ kàn nínú àjọ eré ìdárayá ìpínlẹ̀ Ogun ti ṣàpèjúwe gómìnà Ìbíkúnlẹ̀ Amúsùn gẹ́gẹ́ bí gómìnà tó nífẹ̀ẹ́ sí eré ìdárayá jùlọ nítorí bí ó ṣe ń kópa fúnra ẹ̀ nínú oríṣiríṣi àwọn eré ìdárayá wọ̀nyí. Láti túbọ̀ ṣàfihàn ìfẹ́ ìjọba tó ń lọ lọ́wọ́ yìí fún eré ìdárayá, gómìnà pàṣẹ iṣẹ́ ìṣàtúnṣe àwọn pápá ìṣeré márààrún tó wà nípìnlẹ̀ yìí lẹ́yìn tó gorí àlééfà nínú sáà àkọ́kọ́ rẹ̀. Àwọn pápá ìṣeré náà ni orí pápá ìṣeré Dípọ̀dínà Ìjẹ̀bú-òde, orí pápá ìṣeré Gateway Sàgámù, orí pápá ìṣeré Gateway ti ìlú Ìlàrò, orí pápá ìṣeré Múdàṣírùlàwà nílùú Abẹ́òkúta àti orí pápá ìṣeré MKO Abiola tóun náà wà nílùú Abẹ́òkúta. Gbogbo àwọn orí pápá ìṣeré wọ̀nyí ni ọwọ́ iṣẹ́ ìṣàtúnṣe ìjọba ti bà ní ìbámu pẹ̀lú ìlànà tó dára jùlọ tí ìjọba là kalẹ̀, èyí tí wọ́n ń pè ní Ogun Standard. Ọ̀gbẹ́ni Ọdẹ́jọbí Christopher ni ọ̀gá àgbà ẹ̀ka ìṣàkóso àti ìpèsè ohun èlò iléeṣẹ́ tó ń rí sí ètò àwọn ọ̀dọ́ àti eré ìdárayá nípínlẹ̀ Ogun. Ó sọ̀rọ̀ lórí àṣeyọrí ìjọba yìí lẹ́ka ìdàgbàsókè eré ìdárayá ìpínlẹ̀ Ogun. Nígbà tí wọ́n kọ́kọ́ dé, wọ́n káàkiri, wọ́n wo gbogbo each sector. Wọ́n dẹ̀ káàkiri sports sector náà. Our stadium here, MKO International Stadium, MKO Abiola International Stadium, the one at Ìjẹ̀bú-òde, the one at Sàgámù, and the one in Ìlàrò. Tán note gbogbo nǹkan tó yẹ kó wà ńbẹ̀ tí ò sí. Èyí tó wà ń bẹ gan tí ò dé level tó yẹ kó wà, gbogbo ẹ̀ náà ti tọ́ka bá a ṣe máa ṣe tán dẹ̀ ń pèsè owó ní gbogbogbà. Nínú akitiyan ìjọba gómìnà Ìbíkúnlẹ̀ Amúsùn lórí ìlọsíwájú àti ìdàgbàsókè eré ìdárayá nípínlẹ̀ yìí láti rí ètò ìṣàfihàn àti ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọ̀dọ́mọdé tí ó ní ẹ̀bùn eré ìdárayá kan tàbí òmíràn láti túbọ̀ máa gbé ògo ìpínlẹ̀ Ìga nínú onírànran ìdíje eré ìdárayá. Ọ̀gbẹ́ni Adéṣọlá Fálétí ni olùdarí ìgbìmọ̀ tó rí sí ẹ̀ka ètò eré ìdárayá
labẹ ile ise to mojuto idagbasoke awon odo ati ere idaraya ni ipinle Ogun o soro lori eto ijoba gomina Ibikunle Amosun nipa idanileko fun awon ogowere ipinle yi leka ere idaraya ipinija ta gonu wa fun wa ipa on fe ka lo si gbogbo gberiko lati le ka lo mu awon omo Ogun state ti Olorun fun ni ebu Olorun fun popo lebu ere idaraya ni bi lasan ere da ta nse o je metali logbon ti joba fowo si ta nse fun awon so ko si ga ma ri kan nu metali logbon yen ta ma ri ti enikan ma ni se to Olorun fun ni ebu e ni ibamu pelu ona mejeji eyi ti joba la kale lori idagbasoke awon odo ati ere idaraya labe ile ise yi e lo mu ki won ma se eto lorisirisi fun ilosiwaju awon odo woyi papa julo leka ere idaraya okan lara irufe igbese be ni idije ere bolu alafesegba laarin awon omo ile iwe girama kaakire gbogbo agbegbe ni ipinle Ogun isatunse ati atuntu ere idije yi lo sokunfa ajosepo laarin ile ifowopamo Guarantee Trust Bank ati ijoba ipinle Ogun won ti se idije na le meta ototo lenu igba ti ajosepo na bere laarin ijoba ipinle yi ati ile ifowopamo na GT Bank Ogun State Principal's Cup. Chairman, nigba kan Principal's Cup no ma npe football competition. Sugbon kini yen bere bere oku. Igba ti gomina de no ni ka so kini yen ji. So awon wa sponsorship to fi je pe GT Bank lo gba lati ma bankrole. So we call it GT Bank Ogun State Principal's Cup football competition. O de odun keta da ti bere. Iketa e la pari ni July. Ikunlowo ati igbelaruge ijoba ipinle Ogun fun ajo agunbaniro ipinle Ogun na tun je ona kan eyi ti ijoba yi ngba lati fi mu idagbasoke ati ilo siwaju de ba awon odo ni ipinle yi. Gbogbo ohun amayederun ati eto lolokan ojokan wonyi eyi ti ijoba yi pese kale lo n sokunfa anfani orisirisi fun awon agunbaniro ni ipinle Ogun. Te ba re de je bu sagamu ibe lawon NYC ibe na fi nse eto afinimona permanent site won lati je ke mo pe yato fun pe gomina like are idaraya won tun feran awon odo te ba de be won tun be se loju mejeji ni ere idaraya ti apapo ile wa tawon NYC fe se lodun won ni Ogun lawon fe ko se Abuja na tin se for long akoko ton ma gbe jade Labuja ni won de runu any other state afi owi ipinle Ogun meaning that our governor is a sports loving governor to je pe won feran are idara aya gomina ipinle yi iya afi olufunso amosun na ko gbeyin ninu ikunlowo re fun akitiyan ijoba labe eto lolokan ojokan ninu eto office re eyi ti won pe ni Uplift Development Foundation lara irufe igbese be lati ri akojopo awon omo ile iwe girama ti ko ju odun 14 lo ti won pegede julo ninu ere idije bolu alafesegba leyin eyi ni aya gomina ko won lo si orile ede Italy
fun idije pelu awon omo ile alawo funfun ohun iwuri nla lo je lati ri bi pe yato si anfani olajo aye ode oni ati iriri orisirisi loke ogun awon omode wonyi tun gbegba oroke ninu idije won pelu awon omo ile okere wonyi gbogbo àwọn ọmọ ẹgbẹ́ eléré ìdárayá bíi 22 tó wà lábẹ́ ìgbìmọ̀ eré ìdárayá ìpínlẹ̀ yìí ló ní ìjọba gómìnà ìbíkúnlẹ̀ Amosun ti bẹ̀rẹ̀ sí ní san owó oṣù àti owó àjẹmọ́nú fún gbogbo wọn báyìí ní ìgbáradì fún ìdíje eré ìdárayá torílẹ̀-èdè yìí eyín ni National Sports Festival èyí tó ń bọ̀ lọ́nà ìgbésẹ̀ yìí ló ṣokùnfà ìdùnnú àti ìgbáradì tó yẹ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ oríṣiríṣi wọ̀nyí kó tó di wípé wọ́n lọ fún eré ìdíje oníkálukú wọn. Mo pe gómìnà wa wọ́n ṣèrànlọ́wọ́ fún wa nípa sísan owó owó oṣù bí owó oṣù fún àwọn ọmọ wa nípa lè máa rí nǹkan láti fi tọ́jú ara wọn láti fi ra nǹkan tó máa lò wọ́n ti bẹ̀rẹ̀ sísan oṣù nígbà tá a ti rò pé wọ́n máa ṣe festival national sports festival ní ọdún tó kọjá lọ december ìparí ọdún tó kọjá lọ wọ́n ti ń sọ fún wọn kó tó di pé ọdún yẹn parí fún odindi ọdún kan lọ́ti kọ́kọ́ san owó fún gbogbo wọn pé kán fi lè máa rí nǹkan jẹ wípé ẹni tẹ́bí bá ń pa kò lè ṣeré ìdárayá ìgbà náà ti ń fún wọn ní owó yẹn títí kò tún di pé àwọn national tó rẹ́dì tọ́tún àti sun síwájú sí di oṣù kẹrin ọdún jìgọ́nà á tún fowó kọ́wọ́ wọn again pé kàṣà máa sọ owó yẹn fún wọn kán máa sọ fún wọn ní pé ìgbàkigbà tó bá pè wá àmọ́ á rẹ́dì á dẹ̀ tó mú gbà ní ìgbáradì sílẹ̀. Ìjọba gómìnà ìbíkúnlẹ̀ Amosun tún ra ọkọ̀ bọ́ọ̀sì àti ọkọ̀ ilé ìwòsàn alágbèéká fún ìgbìmọ̀ tó ń ṣe ìṣàkóso eré ìdárayá nípínlẹ̀ yìí ìgbésẹ̀ yìí ló mú ká lọ kábọ̀ àwọn olólùfẹ́ eré ìdárayá túbọ̀ rọrùn sí ní ìpínlẹ̀ Ògùn. Bákan náà ni ìjọba gómìnà ìbíkúnlẹ̀ Amosun tún ṣe ìgbélárugẹ tó yẹ fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Gateway United ọ̀pọ̀lọpọ̀ àtúnṣe àti àtúntò ni ìjọba yìí ṣe nínú ìṣàkóso rẹ̀ èyí tí ó mú wọn ṣiṣẹ́ takuntakun láti rí wípé wọ́n rí ipò mú fún àǹfààní àti lè gbá bọ́ọ̀lù pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn nínú ìdíje ọdún tó ń bọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe kópa nínú tọdún yìí. Ọ̀gbẹ́ni Adétúnjì Ọ̀nàtólú ni ọ̀gá àgbà fún ìṣàkóso ẹgbẹ́ agbábọ́ọ̀lù Gateway United. Bí tá a wà nípele tá a wà ń sìn a lọ sẹ́yìn rárá o a lè má ní gbéga ṣùgbọ́n bí tá a wà láàrin ìpele kẹta sí kẹrin láàrin àwa mẹ́jọ ìyẹn fi hàn pé a ti ṣubú láwọ̀kọ́ a ti dé padà tó má máa fi tuntun tó ń bọ̀ lágbára ọlọ́run a ti rí bí látàṣìṣe wá wà àwa tún jí gìrì a dẹ̀ ṣe dáadáa. Gateway múye sọ ìkejì lẹ́yìn league ni challenge cup nígbà tó ti dá gateway sílẹ̀ challenge cup wà á dé quarter final rí o ní ọdún tó kọjá a dé quarter final ní àkọ́kọ́ a na tíìmù bíi bayelsa a na tíìmù tó yẹ kó òun ló gbogbo premier league òun number one fọdún bíi mẹ́rin márùn ní nàìjíríà yìí kano pillars a na wọn ìyẹn fi hàn wá pé gateway tíìmù ńlá ni. ọ̀gá àgbà ẹgbẹ́ agbábọ́ọ̀lù gateway united tún sọ̀rọ̀ síwájú sí i lórí ìrànlọ́wọ́ ńlá tíjọba ìpínlẹ̀ ogun lábẹ́ àkóso gómìnà ìbíkúnlẹ̀ Amosun gbé ṣe fún ìlọsíwájú ẹgbẹ́ náà. ẹ̀yin ọmọ ogun iṣẹ́ kọ̀ fún wa láti ṣe ọmọ rere kì í ṣàṣẹ ọmọ ogun kì í ṣọlẹ̀. n ti gómìnà ṣe fún wa ni pé àwọn ọmọ wa ń bí tó ń jáde tán ríṣẹ́ ṣe à ń gbà wọ́n sí di bọ́ọ̀lù yìí ìyẹn jẹ́ pé wọ́n fún wọn ní employment generation so àwọn ọmọ yẹn ti pé dọjọ́ alẹ́ tí mo fẹ́ jẹ́rìí ó ti wà lọ àdẹ̀kí dáhùn dúró bá ṣe dáadáa ó wà ń bẹ̀rẹ̀ ó tán fún wọn lóṣù ìpele premier league nǹkan tó ń san ó lẹ́yìn pé kù díẹ̀ náà ni ká bá wọn ní nǹkan tá à ń san ní gateway ló jẹ́ pé ní ọlọ́dún báyìí láwọn kábẹ́ ṣe screening ẹ̀ máa rérò ń bí ni wọ́n máa wá fọ̀ mí yín bá from lock from academy from wọ́n fẹ́ play fún gateway ṣùgbọ́n púpọ̀ la pè díẹ̀ la máa mú so ti gómìnà takuntakun méje
Ayẹyẹ ọ̀sẹ̀ àwọn òṣìṣẹ́ tó máa ń wáyé lọ́dọọdún nípínlẹ̀ Ògùn náà tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú àrà ọ̀tọ̀ báyìí látìgbà tíjọba gómìnà ìbíkúnlẹ̀ Amosun ti gorí àlééfà. Ìdíje eré ìdárayá oríṣiríṣi ni wọ́n ti mú mọ́ ètò náà báyìí, èyí tó mú àwọn òṣìṣẹ́ máa kópa tó yẹ nínú irúfẹ́ eré bẹ́ẹ̀. Ìdíje eré ìdárayá ọ̀sẹ̀ àwọn òṣìṣẹ́ tọdún 2015 lọ lọ́wọ́ báyìí pẹ̀lú ìdùnnú àti ayọ̀ ọ̀sẹ̀ ni àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ yìí fi ń kópa nínú rẹ̀. Gómìnà ìbíkúnlẹ̀ Amosun kò yé máa kópa tó jọjú ní kété tí àǹfààní fún ìdàgbàsókè eré ìdárayá bá ti jẹyọ ní ìpínlẹ̀ yìí. Nínú ayẹyẹ ọjọ́ ìbí ọdún 82 ààrẹ orílẹ̀-èdè yìí nígbà kan rí, olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó wáyé láìpẹ́ yìí nílùú Abẹ́òkúta ni wọ́n ti ṣàfihàn ìdíje eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá láàrin àwọn ọ̀rẹ́ ọlọ́jọ́ ìbí àti ìgbìmọ̀ alákòóso ìjọba ìpínlẹ̀ Ògùn níbi tí gómìnà fúnra ẹ̀ ti ṣíwájú. Ìdùnnú ńlá ló jẹ́ fún àwọn tó kópa ní gbàgede Funtorf níbi tí ìdíje eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá náà ti wáyé nígbà tí bàbá Ọbásanjọ́ àti gómìnà ìbíkúnlẹ̀ Amosun bẹ̀rẹ̀ sí ní dárà pẹ̀lú bọ́ọ̀lù lórí pápá. Baba and